Olúfẹ́mi, Olúfẹ́mi gbọ́dún o. Ọmọ Ìjẹ̀ṣà mọ́dù wá gbànàdà. Ìyí o kékèké lásán wọn lóde gbájọlẹ̀ kan tiẹ̀ mi lásán tí ẹyin ti Ìjẹ̀ṣà. Ọmọ bá sàn mí o, gbéra nílẹ̀ òdì ìdí ọdún ẹ lóde. Happy birthday to you o Samuel. Olúfẹ́mi kó jíjó níjẹ́ gbàgbé rẹ̀ ọkùnrin olóríire. Olówó orí ọkọ̀ Désọlá máa gbọ́ dídùn ẹnu mi ẹ̀gbọ́n QVA. Ṣẹ̀kẹ̀rẹ̀ kí bá òròdé ìbànújẹ́ lọ́jọ́ ibi bá ń palẹ̀ ó ní bá wọn sí nílé o. Lọ́jọ́ ibi bá pọ̀nà ó ní bá wọn sí lọ́nà. Gbogbo tí dùn mọ́ Ọlọ́run ọba wá ní fipá ọlẹ́kùn. Olúfẹ́mi tóbìnrin kó lọ́nà tí wọ́n ní bẹ́ẹ̀ yóò bá jókòó ẹ̀yìn àti ìjálẹ̀ ẹni. Àádùn máa dán o. Arẹwà lọ́kùnrin olówó orí Désọlá náà ni mo ń ké sí lọ́wọ́. Bàbá Fèyí ní USA, bàbá Samuel engineer tó gbà yìí, bàbá Prophet Ezekiel, bàbá PPS Olúwaṣìndára máa gbọ́ wíwí ọ̀rọ̀ lẹ́nu mi. Ó ní fi ìnira gbélé ayé lágbọ́ lọ́rùn ọba àtẹ̀gbólẹ́sẹ̀ ń tẹ̀nà. Ó wá ní fojú sunkún ọmọ nítonáwó sáré ọmọ láṣẹ ìdùnnà lókè. Dídùn làábòyìn ayé rẹ̀ ò ní kúrò. Ìgbà mẹ́ta nígbà ẹ̀dá láyé o. Ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán àtàṣálẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta san ẹ́ sọ́wọ́ o. Aṣọ ẹ sọ́lá, aṣọ ẹ sá ikú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọdún ẹ lóde. Ọ̀wọ́dọọdún ló mọ̀ pé ìran ọbẹ̀ níbẹ̀ sùn àtẹlẹsẹ̀ wọn á sí ìmọ̀ bẹ́ẹ̀ nà pẹ́pẹ́ QVA ló rán mi wá bí. Òwò ní ìwà máa kó Olúfẹ́mi ẹ̀gbọ́n òun nínú rẹ̀. Òwò ní ìmọ̀ kí adùn bá rìn o. Adùn bá rìn ìmàtòsí, adùn bá tán. Òwò níwà ààrẹ afẹ́ni ìfúnre ọlọ́kàn ọ̀rẹ́. Ó ní mo wí fún ọ wípé gbogbo àdáwọ́lé rẹ̀ ló máa yọrí sí rere láṣẹ ìdùnnà lókè. Samuel ó yá járe lé o. QVA ní ìbá ọdẹlẹ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Òwò ọmọ bá sọ mí o. Ilé ìsàní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. Òwò ọmọ Ìjẹ̀ṣà mọ́dù apá ànàdá. Òwò ọmọ kúkú dùgbà abẹ́wé gẹ̀rú àpọ̀jù ogun àti rúmọ́ gàlẹ́gàlẹ́. Òṣèré o. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ díẹ̀ ló bí ibà yìnrán lókìtì ẹ̀fọn. Òwò gẹ́gẹ́ lásán gbájọ́ nìkan tiẹ̀ lẹ́sọ̀ tí ẹ ní ti Ìjẹ̀ṣà. Wọn ò rí ibi tẹ́gbẹ̀ ní tirẹ̀ gbára ọ̀fọ́n gbogbo. Èyí kẹ́yìn tẹ́ bá rí lọ́jà ni ẹ ra wálé fún mi. Ilé ríbi tó yé nínú bàbá tó bí ọlọ́mọ ọmọ àgbọ́dọ̀ kúrò ní mòye. Ó pè ní wọ́n kì í rọba sọ̀rọ̀ òkìtìpẹ̀tẹ̀ ni wọ́n kì í ran Ìjẹ̀ṣà. Àwọn bàbá tó bí ọlọ́mọ tó wípé bó o bá lọ́pọ̀ oògùn tó lọ́pọ̀ èké kò ní jẹ́ mọ́ tó nínú rere ó jẹ́jẹ́ ewé lọ. Wọ́n mọ lóbì kan àìjẹ́ sówó. Òwò Olúfẹ́mi lọ ọmọ lóbì kan àìjà sọ̀rọ̀. Òwò ọmọ lóbì kan wọ́wọ́ tiri wọ́n ọmọ lóbì kan wọ̀wọ́ tiri wọ́n. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sẹ́rù ẹni. Èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbó ẹranko búburú àdéhùn lọ sẹ́nu. Tàá ní ó jólóye tó dùn ran Ìjẹ̀ṣà. Òwò Olúfẹ́mi kò mọ̀ sẹ́yìn tó jólóye tó dùn ran bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà rídìí sáná. Ìlélẹ̀ ẹ̀rọ wá tí múná ọ̀rọ̀kọ. Ìjẹ̀ṣà mọ́dù pápá nàdá. Ẹ̀rọ wá ọmọ bo kúrẹ́mi yìí sílẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan kọ́ ọdún. Àbúrò rẹ̀ QVA ló rán mi wá bí. Òwò ní mo wí fún ọ pàṣẹ yìí sàmọ́dún ọdún yìí. Ọdún tuntun ló sì mo bá wọn ṣe láṣẹ ìdùnnà lókè. Bí wọ́n bá wá bí ọpẹ́ta ní kò rìn ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní àgbègbè ló kọ́ méjì àgbẹ̀ níjẹ́ èmi